You are the anchor of our life. Oh, yes. Our knowledge and understanding is nothing before you. Therefore, we submit ourselves totally to your will. Like the mud in the hand of the potter, shape us to your will in Jesus' name. Amen. We come before you like that woman by the well, whom you asked to give you water. And you said to her, I have a water that I will give you, and you will thirst no more. That bread of life and the water of life, make it available to us today, Jesus. Amen. My Lord, my God, glorify yourself. Amen. Speak your word to your people. Amen. At the end of our sojourn, give us grace to dine with you. Amen. In Jesus' name, my Father. Amen. Mama,
please hear me. Please be patient with me. That's the reason why I want to sing those three songs. 553, 554, 574. You will get the meaning when you're singing it. 553. Only that God can Oh,
is an affirmation of your calling as a celestial. Without that call, of that last call, of being invited to the last supper, when my Lord will be sitting at the head of the table, without that call, we have nothing. Hallelujah. Hallelujah. Let me tell you why. About 7 years ago, my mother is here. She's known me since when I was in nursery school. She's the mother to me. And I thank God that she has seen me grow in celestial church. I pray the Lord for that. Even though my parents are gone, my parents are gone, but I thank God that she has seen me grow in celestial church. I look at her and say she knew me when I was just an infant. May the Lord continue to uphold her. Amen. I want to thank the shepherd of this church for giving me that special privilege to be able to come before the saints of heaven just to attempt to preach the oracle of my Lord and Savior Jesus. Who am I to stand before the saints of heaven to attempt to preach his oracle? A mud in his hand that is being shaped by the potter of life. May his name be always praised. Let me tell you why I'm here today. The lesson that I was here, I knew I was supposed to preach. But the Lord did not give me his word. And I declined on that day. Because he did not give me his word. I don't preach when he does not give me the word. So, 7-10 years ago, the Lord asked me to make an offering with 7 candles. That after the offering, I should take the candle back home. I was thinking that I would leave the candle in the church. And Lord said to me, at a point in time, he would tell me when to use the candle. About 3 months ago, I was cleaning my altar at home. And I found the candle. And I told my wife, maybe just the light in the candle. That same month, the word of the Lord came to me. He said, go out to 7 churches and preach my word. I must tell you, I'm like Moses. A reluctant servant. But he told me to go out. And he gave me 2 things. He said, when you call the church, the first time, they don't respond. Second time, they don't respond. Know that I'm not sending you there. Don't push it for time. And that is the instruction I followed. And he said, Father, every church that you go to, come with that candle which I've given to you. 7 or 10 years back. Hallelujah. Hallelujah. That the parishioners should have an orange each in their hands during the sermon. With cube sugar in their hands. Sugar after the sermon, we should pray over those items. And he said he will know. I reside in celestial church. That is his instruction, not mine. Hallelujah. Hallelujah. We carry a burden as evangelists in celestial church. I want someone to read
John 21 for me. Start from verse 15. So 17. When they had denied, and when they died, Jesus said to Simon Peter, I want to slow down now. Jesus said to Simon Peter, what did he say? Simon, son of Jonah. Son of Jonah. Lovest thou me more than this? Do you know me more than this? He said unto him. Yeah. Yes. Love. Yes, Lord. Thou knowest that I love thee. You know that I love you. Yes. He said unto him. Yes. Feed my lambs. Feed my lambs. Hallelujah. Hallelujah. Go ahead. He said to him again. He said it the second time. Second time. Simon. Son of Jonah. Son of Jonah. Lovest thou me? Do you still love me? He said unto him. Yeah, Lord. Yes, Lord. Thou knowest that I love thee. You know, this is Peter, that he I love you with all my heart. Yes. He said unto him. Feed my sheep. Yes. He said unto him the third time. He said unto the third time. Simon. Son of Jonah. Son of Jonah. Lovest thou me? Do you still love me? Peter was grieved because he said unto him the third time. He became very worried. Is my Lord doubting my love for him? Yes. Lovest thou me? Do you love me? And he said unto him. Of course, Lord, you love me. Love. Yes. Thou knowest all things. Yes. Thou knowest that I love thee. Yes. Jesus said unto him. Yes. Feed my sheep. Feed my sheep. I rest my case. Thank you. That is the burden that we evangelists carry. In Nigeria, it's our duty to obey. Go ahead. Can you read it over? John 21 from 15 to 17. He said, "But Simon jumped for water. Just with Simon, he said, 'Obey, Simon, your mother Jonah.'" My sermon, if time permits, will be divided into three parts. The first part will be the first lesson. The second one will be about second lesson. But when I came to the church, the Lord asked me to share one story with you. Which is going to be the third part. So, to scramble. Hallelujah. The book of Hosea. Sow to yourself. In righteousness. Reap in mercy. Break up your fallow ground. Yes. For it is time to seek the Lord. Yes. Till he come and rain righteousness upon you. Till he come and do what? Rain righteousness upon you. That's all I need for that. Sow the seed to yourself. The seed of righteousness. Is sowing minimum. There are two things I want to draw out in that very short. The Lord
The Spirit of the Lord works in two frames. Èmi mọ Ọlọ́run ń ṣiṣẹ́ ní ọ̀nà méjì. He uses the human factor. Yóò máa lo ara. And he also uses the divine factor. Ó sì ń lo ti ẹ̀mí. Both the human factor. Ti ara. And the divine factor. Àti ti ẹ̀mí. Work together as one. Wọ́n ṣiṣẹ́ bí nǹkan. How does it work? Báwo ló ṣe ń ṣe? If you recall. Tí o bá rántí. The coming of Christ. Jọ̀wọ́ mo ti Ọlọ́run. Before he came. Kí o tó Jésù tó dé. God used John the Baptist. Ọlọ́run lo Jọ̀hánù. To prepare the way for God that come with Jesus Christ. Láti bẹ̀rẹ̀ pẹ̀lẹ̀ wọ́n ẹ̀ ọ̀nà fún Jésù. Was to sensitize people. Ilé láti fún àwọn èèyàn ló láti mọ̀. And to prepare them for the coming of my Lord and Savior Jesus Christ. Láti jẹ́ kí wọ́n mọ̀ láti Jésù rẹ̀ mọ̀ bọ̀. When the Christian ministry started. Nígbà tí ẹ̀mọ́láyìn Kristi bẹ̀rẹ̀. The Holy Spirit did not come upon the whole nation. Ẹ̀mí mọ́ kò balẹ̀ orí gbogbo orílẹ̀-èdè. He only went to 12. Ó lọ sí ọ̀dọ̀ ìyàwó méjìlá péré. Those were people. Àwọn méjìlá yìí. And the one that established Christianity today as we know it. Àwọn tí ó dá ẹ̀sìn ẹ̀mọ́láyìn Kristi sílẹ̀. Hallelujah. Hallelujah. Celestial Church. Ìjọ mímọ́. Today's Noah's Ark. Tòdì ti Noah. The Lord asked the boss of to be the Noah of our present time. Ọlọ́run sọ fún àwọn boss of our kó jẹ́ Noah ti ìgbà tiwa. Ladies and gentlemen, say ọkọ̀ ìgbàlá tí kẹ́yìn. It's what we said the last bowl. Tí ó wẹ ayé mọ́. That's gonna clean the world. The Lord used the boss of our. Ọlọ́run lo bàbá boss of our. To build the ark. Láti kọ́kọ́. That is drawing you and I. Tó sì ń pè ní àti rẹ. To lead you to the ark. Láti wọnú ọkọ̀ yìí. And mind you. That ark is about to sail. Ọkọ̀ yìí ti fẹ́ búra. My Bible tells me. Gébé lè mi sọ fún ẹ pé. When the people of Israel were rounding the mountain for 40 days and 40 nights. Nígbà tí àwọn ọmọ Israẹli fẹ́ òde òkè. At some point in time, the Lord told them to go north. Ọlọ́run sọ fún wọn pé kí wọ́n lọ sí iwájú. When they went north. Nígbà tí wọ́n lọ. They reached their promised land. Wọ́n dé ilẹ̀ ìlérí wọn. Celestial Church. Jọ mímọ́. The Lord is telling you. Ọlọ́run sọ fún wọn lọ́kọ̀ kí o lọ nísìnyí. Because. Nítorí wípé. He is ready to say. Torí ọkọ̀ náà ti fẹ́ gbéra. Hallelujah. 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 Sowing to yourself in righteousness. Tori ẹ̀ fún fúnra rẹ. Just like Isaiah said. Bí o ṣe àṣẹ sọ. That means first of all, let's look at it nationally. Ẹ jẹ́ ká wọ́n bú ìgbà tí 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 láti má fi àwọn aláìní sílẹ̀. Mindful of those that I need among us. Láti jẹ́ kí a máa mọ àwọn tí kò ní ní àríwá. One of the things that really hurts me. Ohun tí ó máa ń dùn mí. As I said. Gẹ́gẹ́ ọmọ ìjọ mímọ́. I want you to be honest with yourself. Mo fẹ́ kí o tí o tọ́ pẹ̀lú ara rẹ. There are many widows in Celestial Church. Àwọn ènìyàn. Whose husband was shepherds and nobody's taking care of them. A ní àwọn obìnrin tí ọkọ kò sí wọn tí nígbà tí ọkọ wà láyé ojú àgùntàn ni wọn kò sí ẹtọ́ sí tọ́jú wọn mọ́. Hallelujah. Hallelujah. I know of a particular word. Mo mọ ẹni kan. When he was alive. Bá ti wà láyé. He gave his life to Celestial Church. Wà á dídí ìjọ bí mọ́. When the man passed. Nígbà tí ọkùnrin lọ. Nobody took care of him. Kò sí ẹni tó ń tọ́jú ẹbí rẹ̀ mọ́. Tí mo bá lọ sí ilé, mo máa ń sunkún sí inú. Torí ọkùnrin náà ti lọ, ó sì sin Ọlọ́run. Eléyìí tí kò jẹ ohun tí ara nínú ọmọ. Kò sí ẹni tí ó ń wò ó. Ẹni tí mo sọ fún àwọn ìjọ ìlú mi pé. Eléyìí tí mo ṣọ́ ẹ̀kú tó ọkọ ọmọ ó ti lọ. And try as much as possible to do whatever you can to assist them. Gbìyànjú láti ṣe ohun tí ó bá lágbára láti ràn wọ́n lọ́wọ́. The seed of righteousness. Ilé ìjẹun tí ó yára kí láti ṣe. Hallelujah. Hallelujah. Individually. Ní oníkálukú. How do you show righteousness? Báwo ni o ṣe fi ìyàlú hàn? In the way you talk about yourself. Bí o ṣe mú ara rẹ dúró. In the way you carry yourself. Bí o ṣe fi ara rẹ. In the way you deal with
other people. Bí o ṣe ń bá àwọn ẹlòmíràn ṣe. If don't get me wrong, just deal with me. Jọ̀wọ́. If a woman, if a pretty woman walk through this door today. Tí obìnrin tí olúwa bá wọ inú ọgbà yìí lónìí, àwọn ọkùnrin yóò wò ó. If I'm being honest, not just fully. Kò ṣe ní bá ti ṣe. But just recognize that beauty. Wọ́n láti rí ẹwà yìí. Or if a woman passes through. The way they bend good perfume. Ọ̀ nígbà tí wọ́n yìí tó dára dára. You make note of it. A ó sì wòye, a ó wòye náà. Likewise is it as a Christian. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ náà. If I am a Christian and I pan and I interact with you. Tí mo bá jẹ́ onígbàgbọ́ tí mo bá sọ̀rọ̀. You see Christ in me. O ní láti rí Jésù nínú mi. Interaction. Nínú ọ̀rọ̀ mi. When you see that. Tí o bá rí eléyìí, nǹkan tí kò dára ni. Hallelujah. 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 Sowing the seed of righteousness to yourself. Folare. I cannot say that I am a celestial for so many years. Mi o le sọ pe mo jẹ ọmọ celestial to ọjọ to ti bayi. I don't fornicate. Mi o le ṣe agbere. I do all the things that I'm supposed to do. Mo n ṣe ọjọ kí n ṣe. But yet I have a very bad temper. Ṣùgbọ́n mo di ẹ̀mí mo á ní ìbínú. That bad temper. Mo ní ìbínú. Is the unfertile soil. Eléyìí ni tí kò dára nínú ọkọ mi. I need to be proud. Tí mo ní láti túnṣe. Ready. Tí mo lè tíwọ́n náà lọ mọ́ fún ti ọjọ́ ọjọ́ ayọ̀ mi. Hallelujah. Hallelujah. Ṣé wà pẹ̀lú mi? We need to reply our heart. A ní láti wọ́n kọ́ wọ́n. To make it ready. Kó lè ṣetán. For the sowing. Láti fún eléyìí. Òun ti fún ẹtì lọ́rùn. Nígbà tí ọjọ́ máa wọ̀ sí orí rẹ̀. Nígbà tí ọjọ́ máa wọ̀ sí orí rẹ̀. Ìyá òun ẹ̀sùn rere jáde. Ayé fẹ́rẹ̀ dé, Jésù Olúwa ó ń bọ̀ wá o. Bó ní lọ́sàn-án tàbí lábájọ́, nínú ẹ̀yìn ó fẹ́ ṣẹ́ ìgbà. Hallelujah. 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 Turning the ground that is fallow over. Tí o tí o lè tí o dára ṣe. Is to prepare that ground that is fallow. Èyí ló ti mú ẹ̀sùn ṣáà yìí lọ́kọ̀ rẹ. Is that plant that I have in my heart. Òun fún mi ní ọkàn mi. That don't make people see Christ in me. Tí kò lè ṣe àwọn ìrìn Jésù ní òní. If I been in celestial church for so long. Tí mo bá wà nínú ìjọ fún ọjọ́ ìsinmi. I don't know that people cannot see him in me. Tí wọn kò sì lè rí ní ara mi. Nǹkan ó ń ṣẹlẹ̀ sí mi. Don't let us deceive ourselves. Ẹ máa yí ká sọ wá. If I interact with another human being. Tí ẹ̀kọ́ ẹ̀ ṣọ́ gbẹ̀lẹ́ lóríyàn. Bring bitterness into their lives. To